àwarawa láríra wa bólógìnní tí rọmọ ẹkùn tí mọ́wọ́ ìlú. Bàmí Dr. Aládé Sáúbánà orí àrùn ní ìṣọjọ́ ọba fìdíhàn gan lọ́dún àwọn ará wọn lọ́rẹ́ra wọn nílùú ó yá dákú bá mi sọ̀rọ̀ sókè. Bàmí Sáúbánà Ìṣọ̀lá orí àrùn kẹ́ẹ̀pẹ́. Bàmí Aládé ẹ ò ní mọ̀ nira ìgbà ọdún bí ọdún kan ni ẹ ti lé lọ́dún ẹ ò ní mọ̀ yá. Ilẹ̀ ọmọ lọ́tà odò ọmọ káwá kò gèdègèdè ọwọ́ wa kọ̀délé ìṣeré onílọ jájáfo onílèrè jáfo nílé bàbá ẹ̀yìn ọmọ lọ́kọ̀ tó lè ṣeré akíkó ọkọ̀ lọ́wọ́ akẹsàn ẹni bá gbọ́rọ̀ owó ọkọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ akẹsàn irú ọkọ̀ bẹ́ẹ̀ ò ní múrí délé. Bàmí Sáúbánà orí àrùn happy birthday to you ìmùlẹ̀ ọba fìdíhàn gan tó mílẹ̀ tó dáraba. Ẹ ti wá ní lọ́dún ìbànújẹ́ òní kàn yín ẹ ò ní mọ̀ nira ìgbà ọdún bí ọdún kan ni orí jẹ́ kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ kẹ́ ẹ pẹ́ lọ́kọ́ ní kété bàbá aláàánú ọ̀pọ̀ ẹ̀dá lọ́lọ́ọ̀lúwa ìmọ̀ yín ò ní padà wá wọ̀lú. Bàbá ẹ ò ní mọ̀ bànújẹ́ ayé ò ní paná òkú ẹ̀yìn ire gbogbo kó wá yín rí ẹ̀yin lójú ọba fìdíhàn gan ló ní happy birthday to you sir.